Ni do ojo lele. Ori e se awon gbagbo won ni un ta ba nse lekun lodun. Odun ni. Odun na ni. E wo to ba wu agbe ko gba koko nu koko e ko don. To ba si wu agbe. Ko se bo je ko se. Sugbon ko ma ranti pe. Pe. Idumare nikan. Nikan. Ni mu kuji ota. Ba wa. Idumare nikan. O ni je ki koko so. Bere. Idumare nikan. Eh. O ni je ko bi obu kaka. Kare. Agbara ko. E so gbe to nsare pe ise ten to nsare o. Olorun ti mu ibukun wa nikan. O ni jabo kan si. A tun bere, a tun bese, a tun dese le akasa akaso to wa ni osu. Okini, iyen ni odun 2017. Etun ni ojo keta ninu e o se tutun lo nu e ma je asare a fokan so lorun ba se re asapajude mo fe dogun mo fe dogbon ni o se tutun yi na na e mo gbadọ se nkan bayi ile mi mo gbadọ ko lo de mi ra we o tutun mo gbadọ ra igunro so be ro pa lo mi e bo te lorun ko gba fun bo te lorun ko ma gba wo lo mo ede ilu iya mi mo so laaro yin ede ilu iya ko mi lohun na na Alabi ade lori bare ko lori ani ke lori ni akojumo asikojumo odo dabi re kabiti lode asiko asiko odun odun ya tu alara ami ase idumare odun ya tu gbogbo alara amo eji a ma ran si wipe mo fe dogun mo fe dogbon ile aye na lo eji asare mu oba e ko ju mo e ka bo sagbole wa kakatan la ro yi lati nu yara wa ohun ara ilu rock city 101.9 fm takale sibo abe okuta nbi ani ke aje yin na re aya dada lode oko alabi lode oko alabi ben alabi o ma je ki to ba ti fi alabi e se o ma je ki ko dun de ko do okun mi nsale je alabi o nda wo ah ni tori ali je re ki je ma ran si pe se ti bere lo ni le daddy ji mommy eh mommy se re ko su tu mo mommy na nkan ji daddy ke daddy ise bere Loni Tuesday, eyin elegbe wa eje ka mura. Kilo wa lapa oye. Jagun papa pato ra rojo muso lokun asiko un lo nsare lenje lenje. Egbe osise lorilede yi, iya ajo osise pelu bi urobodi lo se wa nu egbe won le wo. Ah nitori urobodi to wa nu egbe ajo osise lorilede yi, ka wa ni ah ni ve ise to ye ka se. Won ni bayi, awon ti bere igbese won lati ri pe osise to kere ju lorilede to gbowo osu to kere ju lorilede yi oni o ma gba 1,600 naira owo de siki siki mami owo de 1,000 naira abalapa ajo osise kan ele ti won tete dalele laipe ti a mo si United Labour Congress ULC to ya ko lara ajo osise lorilede tele yen NLC e lo be alaga e to je alaga re iyen ogbeni Joe Ajero olodire ewo e ba ko bale yo se se re ijoba temi yi ijoba Abuja budare ni awon o raye fo si ju awon in go raye ba e mo e ba bubble lo tori pe olu bi ta wa yi agbodo agbodo ri pe adansia a ku aka gidigidi odun yo so no recession odun rise to ki leleyi tori pe awon ti ko gbogbo eto gbogbo awon amoran to wa ta won lo fi ko ijoba lojo pe o kere ju osise to gba owo osu kere ju lo lede yi ona o ri pe o n gba 1,600 naira 96,000 en ni ma gba e wo e je nda won be owo de kalu e pe le o gbe te gbo be pe le ko ma je bi si se to ri pe o ti de ai ga 96,000 to ti ri awo ti ri okay won la ti ri e won la ti ri e so ka ma la o da oro owo na lo wa lapa odan temi mi o chiki chiki ma mi lo ile yi na nko pelu iroyin to so wi pe Buhari ti bẹ̀rẹ̀ sí ní máa san 1,500,000 naira fún ọ̀pọ̀ àwọn tí a pa kún lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìlérí tí ààrẹ orílẹ̀-èdè wa Muhammadu Buhari ṣe nígbà tó ń ṣe ìpolongo ìbò sípò ààrẹ eléyìí tí wọ́n jáwé olúborí ní ọdún 2015. Wọ́n ti wá sọ báyìí, wọ́n ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun náà máa níye ọmọlúàbí o. Wọ́n ní ṣé rí 1,500,000 tí mo ṣèlérí wípé a máa fún ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti apá kún. Wọ́n ní yóò bẹ̀rẹ̀ báyìí torí wípé ìlérí àwọn ni àwọn sì gbọ́dọ̀ múṣẹ. Òun ló bá mú tí gbogbo ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní jó tó ń yọ̀ tó ń sọ wípé 1,500,000 naira kéré mi náà kọ́ o ẹni èjì ẹ̀ta ẹ̀rẹ́ àrùn 1,500,000 naira. Wọ́n ní àwọn
yo bere si ni gba bayi bayi iroyin po ju be lo amo akakatan ni laaro yi nibi ta si ri akole to ya 5,000 siwaju to wa ri opo awon omo orile de Nigeria ti apakun ti won bere si ni to pe are ba mu tode omi ni pa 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 lo ba di o ya wo na gba 5,000 naira Then, Simon, to me, don't me. Sibyl, I tell you, I really have to try to buy Lewa. Not do you, who go to my land, and I can go bone down with a little lady, or Lanco, Lambe, Uncle Lara. See, as in repay, I shall battle the phone, Tam Bara, or Dawan and Ketty Ketty, or a woman lady, and you only Baba and Jello lady, and you to alone. Baba and Jello lady, and you to alone. I am colloquial, I am located, I am a tiny bolato kiri, and there you do me, and there you are a bolato kiri. Kill a day, Chem, I mean, you know, I'm not looking. Chem, okay, you know, you come by here, I want you to tell me, you know, you are a time, but that's it. Ìjọba tòun o wa fi dá gbogbo àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Rivers àti àwọn olùgbé àti àlejò ìpínlẹ̀ Rivers wípé ẹ sàrọra fi ọkàn yín balẹ̀ torí gbogbo àwọn iṣẹ́ tí mo dáwọ́lé yìí wọn ò yanjú rẹ̀ láṣepé ni ló bá ṣe ń sọ wípé aláṣepé ni wíkẹ́ o ṣẹ̀rẹ̀ láàbọ̀ ẹ wo ìròyìn rẹ̀ láàárọ̀ yìí tọ́rí wíkẹ́ tó ń fi ọwọ́ sọ̀yà tó ní gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Rivers ṣe ẹ ràn wọn ṣe àkànṣe tí mo dáwọlé yìí wọn láìta láì máa parí ẹ ní ọlọrun gbọ ògùn gbọ ìyá sí. ọba fọ ọkàn yẹn kọ kó jẹ wọn ní ọsọ lọ gbà pé. ẹ wo kọlà òkè kọkọ ṣàánú wa ni. wo àwọn ìròyìn tó ń ṣe wà lọ́wọ́ mi yìí kò fi bẹ́ẹ̀ dùn mọ́ nínú dáadáa gbajúgbajà òṣèré orí ìtàgé ni tí a mọ̀ sí arábìnrin tóyìn májẹ kódùn mí tí gbogbo yẹn mọ sí ìyàwó bàbá kékeré òun ló ti mímí ìkẹyìn nílé ìwòsàn láìná òde yìí lẹyìn àìsàn ráńpẹ ọlọrun dákun dábọ kó bá wà dá ibi dúró láàrin àwọn lẹyìn olórílẹèdè yìí bákan náà àwọn ọmọdé jòjò ló kékeré bíi mélòó méjì àwọn tí wọn lọ ṣe ọdún nílé ìyẹn nípínlẹ ọsùn àwọn náà ti rì sínú odò báyìí kọlọrun kó ṣàánú wa àwọn ọmọ náà wá ṣe lo ìsinmi wọn láti nílùú ọṣọgbó bákan náà níbi tí wọn ti ń bẹrẹ sí ní ṣe bọọlù ṣeré ni bọọlù wọn bá jábọ sínú odò ìgbìyànjú wọn láti rí pé wọn bẹrẹ sí wọn yọ bọọlù ọhún jáde kúrò nínú odò báyìí òun náà ti di pé wọn rì sínú ọhún ojúdú orí wọn ju ọdún 16 àti ọdún 14 lọ ni ọmọ ìyá kan náà kọlọrun kó ṣàánú wa àwọn ọkùnrin mẹ́rin kan rèé ni wọ́n fi tipátipá bá ìyá ọmọ ọdún 67 lọ́ba ṣe kíni lọ́ba ṣàṣepọ̀ ọlọ́run yan pẹ̀lú àwọn mẹ́jọ míì ṣùgbọ́n wá àwọn ọlọ́pàá ti tó wọn báyìí ní ìpínlẹ̀ Èkó ni eléyìí ti ṣẹlẹ̀ Sunday John ọmọ ọdún 67
Daniel Olayemi ọmọdún méjìdínlógún, Daniel Xavier ọmọdún mẹ́tàlélógún àti Abdul Wahab Yusuf ọmọdún mẹ́tàdínlógún. Òun làwọn àwọn ọlọ́pàá ti tẹ̀ ní ìlú Èkó ní agbègbè kan tí a ń pè ní Oshodi báyìí látàrí pé wọ́n fi tipátipá bá ìyá ọmọdún mẹ́tàdínlọ́gọ́ta. Àwọn ọmọ náà ti ẹ̀bẹ̀rẹ̀ owó orí kọ́bà òkè ń gbọ́ kò ṣàánú wa ni ilé ẹ̀ka máa fi dáa kẹ́ láàárọ̀ yìí. Òun náà ni ìròyìn tá a rí ibi tí a ti rí èèyàn bíi márùn-ún ó kéré ju èèyàn márùn-ún tí wọ́n gan mọ́ná níbi tí wọ́n ti ń yin àwọn nǹkan ìṣeré nígbà ọdún tá a mọ̀ sí bíi báńgà tí wọ́n ti ń yin pòpò ló bá bá lélẹ́yìí bá lọ yìn sí ara iná ọba ló sì já wáyà yìí ló já lu àwọn èèyàn yìí lórí ní agbègbè òde olówó ìyẹn ní mímúṣe nílùú Èkó ní ìṣẹ̀lẹ̀ láàbí ti ṣẹlẹ̀ kọ́lọ́run kó bá a dáwọ́ bìjó lórílẹ̀‐èdè yìí ilẹ̀ Nàìjíríà gbọ́ ọ̀rọ̀ ọlọ́run àlàáfíà ti tẹ̀ lọ́dún yìí ẹni tó fẹ́ àfọwọ́fà olùpà ṣé ẹ̀jẹ̀ ká gbogbo ẹ̀ nínú gbogbo pẹ̀lẹ́tùbà torí pé kí bàbá kọ́kọ́ kìlọ̀ fáwọn ọmọ kí ìyá náà kó kìlọ̀ fáwọn ọmọ kí ìyá kìlọ̀ fún bàbá kí bàbá náà kọ́kọ́ kìlọ̀ fún ìyá ó ṣe pàtàkì torí wípé wọ́n ní igba pẹ̀lẹ́ ọ̀dọ̀làwí bọ́ àfọ̀ fún ìgbà bẹ́ẹ̀ni igba pẹ̀lẹ́ wọ́n ní kì í fọ́ awó pẹ̀lẹ́ kọ́ kì í fàyà fún ti eléyìí ẹ̀jẹ̀ a máa ṣe jẹ́jẹ́ ní gbogbo ohun tí a máa ṣe kò ní jù báyìí lọ láàárọ̀ yìí lágbélé wa kàkàtàn láti inú yàrá wa ohun ará ìlú rock city 101.9 fm takalẹ̀ sílùú àbẹ́òkúta ń bí anike adé yín náà rèé ayá dáadáa lọ́ọ̀dì ọkọ ló sọ wípé láṣẹ àwọn tó ṣílẹ̀ kan ọjọ́ òní bá a ṣe ń jáde lọ ìpadà wọlé wa a ò ní fẹ̀yìn owó lójú o ẹ máa ya ṣe o. ṣé ẹ kúkú mọ̀ pé ohun ní ká máa jẹran pẹ́ lẹ́nu òun fọ̀ fún ni kì í yá àgbà tẹ́ran bá lọ jẹran dídí ẹran dídí sì kọ́ ẹran dídí kọ́ torí pẹ́ran pọ̀ náà àwò náà ni ẹ wò ó bá a ṣe ń lọ lé ní àlàbí àdé alárùbáríkà olórin pé tètè dé kò ní ránṣẹ́ pé wà láṣẹ ìdúnmọ̀ rẹ̀.